Adenugbo omorolugbo adodono omorodono ikú pa ẹ̀bìrì tí ikú ikú mọ wọn dòrò ó mọ wọn dòrò ó mọ wọn dòrò ikú pa ẹ̀bìrì ó pa ẹ̀bìrì ọ̀bìrì ọ̀run alákè. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣe wò. Nínú ìjìnlẹ̀ ẹ ṣe wò. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣe wò. Nítorí àná mi sọ̀rọ̀ ẹ ṣe wò. Òní mi sọ̀rọ̀ ẹ ṣe wò. Àná mi á sọ̀rọ̀ ẹ ṣe wò. Ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ẹ wá bá mi. Nítorí pé èmi lẹ́ni táyé tí o. Kò lè dá kọrin ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olú ọ̀run ní pápá. Ṣé Bíbélì sọ fún wa ó lọ sinmi ni? Ó lọ sinmi. Ọjọ́ ìdájọ́ yóò dìde gba ìdájọ́ rẹ̀. Bó bá jẹ́ rere bó jẹ́ búburú ni yóò gba. Ṣùgbọ́n nígbà tí wọ́n sì wà láàyè o lè ṣe àtúnṣe ayé rẹ. Rántí pé bó ṣe ń kó gbóná tó bí àrọ̀ ni ọjọ́ kan ń bọ̀ tí wàá lọ báyìí tí èmi ò ní sínú rẹ mọ́. Bó ṣe ń kíwà rẹ dára tó ká sọ pé kò séèyàn bí rẹ ọjọ́ kan ń bọ̀ tí wàá lọ bákan náà. Ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ síra wọn. Nígbà táyé bá sọ pé ó dára tó ń sọ tó dá nípa rẹ ǹjẹ́ sí ọ̀rọ̀ ayọ̀ lórí rẹ àbí ọ̀rọ̀ máa sọ̀fọ̀ torí rẹ. Mo fẹ́ kó rántí lákòókò yìí ọjọ́ kan ń bọ̀ orúkọ tí bàbá àti ìyá sọ yẹn yóò parẹ́. Wọ́n pe orúkọ yẹn ní òkú. Orúkọ àjẹgbẹ́yìn nìyẹn. Wọ́n ní níbo ni ó tẹ́ òkú náà sí. Wọ́n ò ní sọ dókítà mọ́. Wọ́n ò ní sọ kankan mọ́. Wọ́n ní níbo ni ó tẹ́ òkú yẹn sí. Ọjọ́ ẹni kó rántí nígbà tó máa jẹ́ orúkọ àjẹgbẹ́yìn nígbà tó máa lọ síbi ìṣòro ìkẹyìn. Bàbá ló wú tó kọ́lé yìí inú ilé náà kọ́ yìí ṣùgbọ́n ìtaná sí wọ́n sí báyìí. Mo sì wọ́n sínú ilé yẹn láì dọ́dọ̀ Ọlọ́run sí mi kò ní kankan ṣe nínú ayé wọn. Ìkálẹ̀ sọ̀rọ̀ kan pé wọ́n kọrin pé ìbàrẹ̀ bá kú jẹ́nẹsẹ̀ ọ̀run ara dẹ́ sọ fún wa orin yẹn dùn létí ṣùgbọ́n bí mo lọ bá kàn pa bí ò bá ní Jésù àtẹ tí màá lẹ pa ìdájọ́ kan náà máa jọba ẹjọ́ ìdájọ́ torí pé nígbà tí o ti rántí ẹlẹ́dàá rẹ̀ nígbà tó wà láàyè tó bá kú ìrètí ò sí fún. Rántí ọjọ́ tó máa dúró láti gba ìdájọ́ tí ò sí lọ́ọ̀yà tó lè tó fún ẹ bẹ́ẹ̀ lọ́jọ́ náà bàbá rẹ̀ ò sí bẹ́ẹ̀ mọ́ ìyá rẹ̀ ò sí bẹ́ẹ̀ mọ́ kò sẹ́nìkan tó lè pílìdì fún ẹ owó ò lè ra ọjọ́ náà fún ọ. Ọjọ́ ìní kò rántí lónìí mo sì ń rọ̀ ọ́ sí àtúnṣe ayé rẹ̀. Ǹjẹ́ ṣé o ti ní Jésù? Níwèé Jòhánù orí kẹta àṣẹ kẹrìndínlógún yẹn torí pé Ọlọ́run fẹ́ràn ayé tó bẹ́ẹ̀ gẹ́ ó fún wa ní ọmọ bíire kan ṣoṣo kẹ́nikẹ́ni tó bá gbà kó wọ́n bá ṣègbé ṣùgbọ́n kó lè níyè ànípẹ̀kun. Ǹjẹ́ ṣé Kristi wà nù ayé rẹ̀ tá à ń pè níyè ànípẹ̀kun? Rántí lónìí kó ṣàtúnṣe ayé rẹ̀ nígbà tí ọjọ́ rẹ̀ bá dé tó ń ṣerú eré fún ọ tí ayé bá ti yọ̀ ọ̀run yóò máa yọ̀ kì í ṣe pé ayé máa yọ̀ wọ́n máa sunkún ayérayé. Mo gbàdúrà nígbẹ̀yìn ayé wa àní sunkún ayérayé o. Àjẹ́ kò lè ra ọ̀run fún yàn oṣó kò ra ọ̀run fún yàn oògùn tó kúnú kọ́ bọ́ọ̀dù rẹ̀ kò ra ọ̀run fún yàn ìgbàdí rẹ̀ kò ra ọ̀run fún ọ ìgbàdí ọ̀ lè sọ pé kó má kú tí kú bá ti dé yóò mú ọ lọ. Bó ṣe òun kí oògùn yẹn kó pọ̀ tó bó ṣe òun kágbára yẹn pọ̀ tó ó máa ṣẹ́ gbogbo alágbára ni ṣùgbọ́n ìgbà tó bá dé kí ni yóò kà mọ́ ọ lọ́wọ́. Báwo ni gbẹ̀yìn ayé rẹ̀ ṣé wàá sunkún ayérayé ní àbúwá yayọ̀ ayérayé? Mo fẹ́ kó o rántí ronú rẹ tí kò bá fẹ́ pààyàn owó ò lè gbààyàn ikú ò ti fẹ́ pààyàn lówó ń gbààyàn tó kò bá fẹ́ pààyàn ojú máa ń ti owó ni. Mo gbàdúrà gbogbo àtàwọn ń bí àníkú láì ní Jésù o. Mo láàní ríkú láì ní Jésù. Mo náà ní ríkú láì ní Jésù. Ẹ jẹ́ gbàdúrà Ọlọ́run agbé ọ̀gá torí pé wọ́n ní Ọlọ́run. The children, God bless you as you're coming. Ẹ já fún Jésù látẹ̀wọ́ o bí wọ́n ṣe ń bọ̀ yẹn. Àdúgbò fún ọmọ tó fi sílẹ̀ nù ayé
ètò wà ń bí àti òtún òsì ń bí agbẹ́ọ̀gá Olódùmarè láti gbàdúrà bá ti lọ kó nu ayé ẹ̀ jẹ́ kí ibi ìṣẹ̀lẹ̀ sí wọn. Yes. ó ṣe ọba ní orúkọ Jésù Kristi Olúwa gba ọpẹ́ ẹ wa. mo gbàdúrà fún yín orísun ayé yìí kò ní sun ìkorò. ẹ sàmì dáadáa orísun ayé yìí mo ní kò ní sun ìkorò. tàbálẹ̀ tó fẹ́ gbé ìkorò sínú ayé yín ó yá mọ dáàgùn padà fọlọ́gùn báyìí lórúkọ Jésù ẹlẹ́rù kò gbé lẹ́yìn òkú bàbá ẹ ó máa ṣe rere. Amen. mo ní ẹ ò ní yọkú. Amen. mo ní ẹ ò ní yọkú. Amen. bàbá yìí ọdún tó lò yẹn ó kéré gan lórúkọ Jésù ẹ ò pẹ́ ju bàbá lọ. Amen. gbígbẹ́ láyé yín ojú yóò ní ráre ojú yóò ní rí bànújẹ́ àwọn èèyàn sọ̀rọ̀ nípa bàbá ẹ̀yìn yóò dájú jù rẹ̀ lọ àdúrà tí a máa ń gbà ní pé kọ́mọ̀ mi dájú mi lọ. Aṣú ilẹ̀ mọ́. Bàbá ní kàkàrí Olúwa. Ilẹ̀ aṣú ilẹ̀ mọ́. Ìdúpẹ́ là ń ṣe lọ́wọ́ ọrẹ. Ilẹ̀ mọ́. Bàbá ní kàkàrí Olúwa. Ilẹ̀ aṣú ilẹ̀ mọ́. Àwọn ẹbí àti aládà. Ilẹ̀ aṣú Ilẹ̀ mọ́. kàrí Olúwa. bá a ṣe ṣe nìyẹn. Bàbá ní kàkàrí.
One day, in the midst of life, we are in death, of whom may we seek for succor, but obey, O Lord. Àgbàdúrà ogun àkúfà a ò ní rí láàrin àwọn ọmọ. Àmín. Kò ní ṣẹlẹ̀ láàrin ẹbí. Amen. Àgbàdúrà wípé ẹnìkọ̀ọ̀kan wa ẹni tí ò tí ì rí ìgbàlà pé kó rí ìgbàlà. Amen. Lórúkọ Jésù nígbà tí ọjọ́ tiwa náà yóò dé kí Ọlọ́run kó ka gbogbo wa yẹ. Amen. À ń gbàdúrà wípé bí ìránṣẹ́ yìí ti ń lọ Chief Ayọ̀délé John Ajibẹ̀fún Chief Odunwo of Irele land. À ń gbàdúrà pé kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ láti máa rántí ọjọ́ òní. Amen. Iṣẹ́ rere bàbá yóò máa tọ̀ wọ́n lẹ́yìn. Amen. Mo béèrè pé Ọlọ́run tí àánú bá wà ẹ jẹ́ kí àánú kí ó ṣẹlẹ̀ fún wa. Amen. Lórúkọ Jésù Kristi jẹ́ kí wọ́n rà àánú gbà. Amen. Gbogbo wa tí à ń sàmí lórúkọ Jésù ká rí àánú gbà o. Mo ní a ó rí àánú gbà. A ó rí àánú gbà. Amen. A ó rí àánú gbà. Amen. A ò ní kú ikú òjijì. Amen. Ó ti rí bẹ́ẹ̀. Amen. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Olúwa ṣàánú fún wa kí gbogbo ìkọ̀wé kó Kristi ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Ṣàánú fún wa. Ben, yes. Bí a ti ń darí àwọn onígbèsè wa. Má fà wá sínú ìdánwò ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì nítorí ìjọba ní tirẹ̀ àti agbára àti ògo láíláí àmín. Bàbá wa ọ̀run ní ìdánilójú pé ọmọ rẹ Jésù Kristi fún wa ní ìgbàgbọ́ òtítọ́ àti ìtẹ́tí tí ó dájú. A gbàdúrà pé kí ó ràn wá lọ́wọ́ láti gbé ìgbésí ayé wa bí àwọn tí onígbàgbọ́ nínú ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀ àti àjíǹde rẹ ní ìsà òkú kí o sì ró wa ní agbára sí i nínú ìgbàgbọ́ nípasẹ̀ ọmọ rẹ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ kí àwọn ọmọ kí wọ́n fún wa ní shovel. Àkọ́ wípé gbogbo ènìyàn tí a bí láyé ni yóò kú. Eruku fún eruku. Ilẹ̀ fún ilẹ̀, eérú fún eérú. Níwọ̀n ìgbà tí ó jẹ́ pé gbogbo ènìyàn náà láṣẹ irú eléyìí fún akí bàbá pé ó dìbò ṣe. Yes, let the children, those that want to do that. The next person, please. Yes. Thank you. Gbogbo ẹni bá mẹ́kún kó bá mi ṣe dára rẹ̀ o. Ẹni bá mọ̀ lékeleke o. Gbogbo ẹni bá mọ̀ lékeleke kó dákun kó bá mi ṣe dárò ó ṣẹ̀ṣẹ̀ fún. Ẹni rẹ̀ mọ̀ wọ́n ti lọ, ó ti lọ, ó ti lọ, ó di gbére. Ó dárìnà kó ó dojú àlá o. Ohun tó bá ń jẹ lọ́rùn ni ó mọ̀ bá wọn jẹ. Àní ó mọ́jọ́ kó ló mọ́jọ́ kú o. Ohun tó bá ń jẹ lálẹ́ di ọ̀run ni ó mọ̀ bá wọn jẹ. Ọ̀sánjà o, ètè nù o, orí dìgbàgò porogodo. Oyin sálọ ní kókó igi, orí dìgbàgò porogodo. Àmọ́ ń dárò bàbá rere, orí dìgbàgò porogodo. Bàbá rere o, bàbá rere, bàbá rere o, bàbá rere o. Àbíyamọ tòótọ́ ó mọ̀ sí lọ o. Bàbá rere o, bàbá rere, bàbá rere o, bàbá rere o. Àbíyamọ tòótọ́ ó mọ̀ sí lọ o.
bàbá relé o abiyamọ tòótọ́ mọ́mọ́ ti lọ. Gbogbo ọmọ ló ṣe dárò rẹ̀, gbogbo ọmọ ló ṣe léde rẹ̀. Bàbá Bọ́sẹ̀dé ikú máa wò tó di gbére. Bàbá Ọmọwùnmí o, bàbá Babátúndé Ayọ̀délé kò dán. Yorùbá Gidi TV. Ṣé nǹkan kan wà tó fi tẹ bá rántí bàbá ó máa ń ó pọ̀ ó tẹ sọ nǹkan tí mo lù sí pọ̀ bàbá mi sọ pé mo lù sí ẹ̀mí tó ju ẹ̀mí lọ bàbá mi dáàbò gbogbo ọmọ aládé mi sọ́bù ètò máa ń fi àdúrà ó máa ń fi everything ó máa fi ń bá mi sọ̀rọ̀ ó jẹ́ ojú tẹ̀mí alákàtà ìbí ọkùnrin mẹ́ta àrẹ́ta òjò ni wá òkè mi náà sọ ní òjò báyìí sọ mi ní òjò ìwà tí láti ní wù láti mi ò kì í ṣe bí ilé láti mi ò kì í mọ̀ ní kò ń pa ọ́ fún yàn á sọ ìtọ́ oṣù yẹn tó rí á sọ bẹ́ẹ̀ tó bá jẹ̀bi àlọ́ òjò bá jẹ̀bi àlọ́ òjò kì í dá ẹjẹ́ ìkà ní ilẹ̀ níbi wa nílùú ìwọ̀n àmọ́ nílùú ilẹ̀ olújú nílùú ìyá mi láti mi lọ ṣe oníbẹ̀ ni ó fi rí ìyá wa fẹ́ ibẹ̀ náà bí wa sí ilẹ̀ nílùú tó máa wá mọ̀ yìí mọ̀ wọ́n lè lójú yẹn àti bàbá wọn ó ti gbin igi àràbà nílẹ̀ lójú ó kékeré parẹ́ ti àyà parẹ́ mọ́. Bàbá relé bàbá relé o bàbá relé o abiyamọ tòótọ́ ó mọ̀ sí lọ o. Bàbá relé o bàbá relé bàbá relé o bàbá relé o abiyamọ tòótọ́ ó mọ̀ sí lọ o. Erinwo erimọ̀ wọn wo erimọ̀ wọn wo akọni ọkùnrin ti lọ ó di gbére. Olóyè Ayọ̀délé jọ̀nù ajíbẹ́ fún bàbá relé o abiyamọ tòótọ́ mọ́mọ́ ti lọ. Gbogbo ọmọ ló ṣe dárò rẹ̀, gbogbo ọmọ ló ṣe léde rẹ̀. Bàbá Bọ́sẹ̀dé ikú máa wò tó di gbére. Bàbá Ọmọwùnmí o, bàbá Babátúndé Ayọ̀délé kò dọ̀run ó sọ̀run re. Bàbá Bámidélé Ayọ̀délé ohun tó bá ń jẹ lọ́run ni mo ń bá wọn jẹ. Bàbá rere o, bàbá Dúpẹ́ bàbá Òjó bàbá Motúnráyọ̀ bàbá Olúwaka Ayíkúnmi. Bàbá rere abiyamọ tòótọ́ o, abiyamọ tòótọ́ o. Ẹni ìfibú lórúkọ rẹ̀ jẹ́ ara ti máa ara dáta. Ẹni ìfibú lórúkọ rẹ̀ ara ti máa ara dáta. Ẹni tí kò fẹ́ràn Jésù Olúwa wa. Ẹni ìfibú lórúkọ rẹ̀ àkọsílẹ̀ ọ̀nà sọ àdáńtí wàrà lọ́sọ̀ lẹ́ni tí kò fẹ́ràn olórúkọ rẹ̀ jẹ́ o àdáńtí wàrà lọ́sọ̀ ẹni ìfibú lórúkọ rẹ̀ àdáńtí wàrà lọ́sọ̀ ẹni tí kò fẹ́ràn Jésù Olúwa wa. Yàtọ̀ sọ́lá Jésù Olúwa ewu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Gbogbo ohun tó ń dùn mọ́ ni lójoojúmọ́. Yàtọ̀ sọ́lá Jésù Olúwa ewu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Tàfikọ́lé alárabára bí a kò tètè kíyèsí ògo tá a rí yọ nígbà kan rí ó lè dẹ́kun fún mi. Anatima Maranatha ẹni ìfipò
Àánú Ọlọ́run ló kó wa yọ. Ó ṣe dá mi sí Olúwa, ó ṣe dá mi sí.
Odunwo pátápátá mo kí wọn. Ẹ̀wọ̀n lọ́tọ̀ òyìnbó ẹ̀jẹ̀kọ̀ ìtì ẹ̀ máa dáná ní ọ̀rẹ́ ẹ̀jẹ̀kọ̀. Ìyàwó kejì ọ̀dà yìí ẹ̀ mú jù. Ọlọ́run kan sátọ̀ Jésù wọ́n ní gbangba. Gbogbo òfin ló ti pamọ́ láti la ẹ̀rọ. Ó wá kù bí ó ṣe dé ìjọba ọ̀run. Wọ́n ṣe wà lórí àwọn èrò paradíṣe wọn mọ́ra wọn. Yàtẹ̀ àtọ́ba tẹ̀lé kó tó jọba. Ojoojúmọ́ bí ọdún èlé ìṣàìsàn ló nílé kan rẹ̀ ní ẹ̀kọ́ ọ̀gá. Ọba ìjìyà ìdí ire ọmọ rẹ̀ jábọ̀ sí ọlọ́lọ́mọ bá rẹ̀ lórí jọ. Ẹ̀kọ́ ló tó òyìnbó èlé pọ̀. Ojoojúmọ́ bí ọdún máa jà kọjọkọjọ lójọ. Òṣèré ìlàjẹ òjòrò ní ilé òjì ìṣèjì olú ọmọ. Ọmọ náà gbérò kan ẹ̀wọ̀n ní òyìnbó fún un. Ó lẹ́nu kò lè kò dẹ̀ tún lọ́lọ́run ọba. Ẹ̀kọ́ ló tó. Òtítọ́ sọ òtítọ́ ọ̀nà sí ìjọba rẹ̀. Ọmọ yá fún mi. Bẹ́ẹ̀ni tó gbà òtítọ́ ṣùgbọ́n sí kò òtítọ́. Àìníṣèlú báwọn tó gbẹ́kẹ̀lé ẹ̀yìn. Ṣòro ṣòro fún wọn láti ilé ìjọba ọ̀run. Ọmọdé jábọ̀ mi máa ń dá kọjọ gbogbo. Ojoojúmọ́ bí ọdún, ó sọ fún mi ọmọ rẹ̀ mi lọ́wọ́. Ó kú ilé mi bàbá tó rí paradíṣe ní ìlú. Ó lóye ọdún wọn gbogbo ìdílé pátápátá. Ibi tó bá wà lọ́wọ́ lọ́wọ́ ní ìlú. Ọ̀nà kan ṣoṣo ló tàn ká sí ọ. Ìṣìnà èyí tó kù. Ẹ jẹ́ ká yẹ ìjọba wà. Ká má torí ayé sọ̀rọ̀ lọ. Ikú bá pa ọ́ láyé ní Jésù. Wọ́n sọ fún dáná láyé. Ikú bá pa ọ́ láyé ní Jésù. Wọ́n sọ fún dáná. Ikú bá lọ pa ọ́ láyé ní Jésù. Wọ́n sọ fún dáná láyé wá. Ikú bá pa ọ́ láyé ní Jésù. Wọ́n sọ fún dáná.
Abọ́sẹ̀dé. Ikú máa wò yí wọ́n ń ṣe lédè lẹ́yìn lẹ́yìn. Abọ́sẹ̀dé sórí ilé ìjọsìn. Ọmọ bàbá Ajíbẹ́. Ayọ̀ kò ṣeré. Ó ṣe wọ́n kò lè ọdún wọn gbogbo ẹ̀ pátápátá. Máa ń bọ̀ sọ̀rọ̀ bá wọn. Ẹ̀wọ̀n bá mi ní ẹ̀wọ̀n bá mi ní ẹ̀sìn ọ̀rọ̀ lọ́dún. Ẹ̀wọ̀n bá mi ní ẹ̀sìn ọ̀rọ̀ lọ́dún. Àfikún ọmọ wa kìí.
Bísọ́lá. Máa sọ bàbá. Ìrẹ́ ayọ̀ mi lọ́wọ́ rẹ̀ ó máa sọ. Máa sọ Jésù. Ìrẹ́ ayọ̀ mi lọ́wọ́ rẹ̀ ó máa sọ. Ọkọ̀ tó ti àti kọjá ọmọ ọwọ́ yìí ló fi ọwọ́ máa sọ. Olórí Yaki, Ayaki wù mí fún ajá kọjọ pẹ̀lú olórí. Ẹ̀kọ́ Bísọ́lá, ojoojúmọ́ bí ọdún, ọlọ́lá ló bá lò jọ. Ọlọ́run ẹ̀ka sọ́jà l'Amẹ́ríkà ló bá tọ́jú. Àfikún lọ́wọ́ ìrìnkù lójú ọwọ́ wọn sọ. Ìrọ́pọ̀ èsì àgbáyà ọlọ́lá mo bá lò lójú ọkọ̀. Súnmọ́ ewé dára. Ìrọ́pọ̀ ọmọ bá sọ́jà bàbá ò ṣàmọ̀ bí mo ṣe yí bàbá. Ẹ pariwo sórí ìrókò wípé ọmọ Dáfídì ògo ògo tí ó ti lọ tó tó gbọ́. Bàbá tó ti oṣù márùn-ún wàhálà. Ìrókò ọ̀rọ̀ dáadáa mọ́ ọmọ rẹ̀. Ògo ògo tí ó ti lọ tó tó gbọ́. Àwọn èèyàn owó dára. Òjò ọ̀kan jí bá sọ. Bí ojoojúmọ́ bí ọdún tó bá rò lórí ọkọ̀. Ògo tí ó ti lọ́jọ́ lọ́kọ̀. Ògo tí ó ti ọ̀dọ̀ lọ́kọ̀. Ìwọ́kọ̀ lọ sanwó. Òkèlè ìjà yìí lọ́rọ̀ ìjà sí. Àbí ti ṣáájú lọ. Olú ọmọ ìwọ́kọ̀ tó dájú lọ. Àwọn bàbá tó jọ bàbá. Mo ṣàǹgbọ́ bí mo ṣe yẹ bàbá. Ó sanwó bí lè kọrin mi lọ́pọ̀. Ọmọ Dáfídì akọrin bí ẹ̀mí ṣùgbọ́n. Ó ṣàǹgbọ́ bí mo ṣe yẹ bàbá. Àní owó tí o sì ní kọ́ sọ́kò. Ìrókò ọ̀rọ̀ yìí tí o sì máa ní ọ̀rọ̀. Torí náà, ọgbọ́n lẹ́yìn lẹ́yìn lọ́rọ̀ yìí lọ́sẹ̀. Àwọn ènìyàn ti ṣáájú lọ. Lọ́gbọ́n àti ìlú ìlú àti sọ́kò.
òde rojọ́. Èkúta ló ń sọ fún ọmọ.